joshe o ya e je ka joshe o ya e je ka joshe o ya e je ka joshe welcome 2023 o ya e je ka joshe hope you walk congress o ya e je ka joshe o akete 2023 o ya e je ka joshe Oya eje ka joshe Oya eje ka joshe World Congress 2023 Oya eje ka joshe Hope you World Congress Oya eje ka joshe Eko akete 2023 Oya eje ka joshe O tun ti se World Congress 2023 Àwọn ibi tá a ti ṣayẹyẹ World Congress tẹ́lẹ̀ rí ní gbogbo gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí nílùú Èkó ló ti bẹ̀rẹ̀ Lagos State lọ́dún 2015 pẹ̀lú kábíyèsí Ọba of Lagos His Imperial Majesty Ọba Ridwan Akinolu Ilé Ifẹ̀ Osun State lọ́dún 2016 pẹ̀lú kábíyèsí Ọba Alayé His Imperial Majesty Ọba Adéyẹyẹ ní ìtàn Bátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì Ọ̀ọ́ni Rìṣà Ilé Ifẹ̀ Ọ̀yọ́ Town Ọ̀yọ́ State lọ́dún 2017 pẹ̀lú kábíyèsí Ọba Alayé Imperial Majesty Late Ọba Lamidi Adéyẹmí Kẹta Aláàfin of Ọ̀yọ́ may his soul continue to rest in peace. Abeokuta Ogun State lọ́dún 2018 pẹ̀lú Ọba Alayé His Royal Majesty Ọba Adédọ̀tun Aremu Gbadebo Kẹta Alake of Egbaland Àkúrẹ́ Ondo State lọ́dún 2019 pẹ̀lú Ọba Alayé Aladelusi Ọdúndún Kejì Deji of Àkúrẹ́ Ekiti State lọ́dún 2020 pẹ̀lú Ọba Alayé His Royal Majesty Ọba Rufus Adeyemo Adejugbe Aladesanmi Kẹta The Ewe of Adoekiti Ìlú Ọfà Kwara State lọ́dún 2021 pẹ̀lú Ọba Alayé His Royal Majesty Ọba Mufutau Muhammad Olóyèdè Gbadamọ́sí Òkìkí Ọlá Èsúwòye Kejì The Ọlọ́fà Tìlú Ọfà Ìlú Kaba Kogi State lọ́dún 2022 pẹ̀lú Ọba Alayé His Royal Majesty Ọba Solomon Ọládélé Owóníyì Òwéyọ̀mádé Wà The Ọbàrò of Kaba World Congress ọdún 2023 máa kà màmá nílùú Èkó Badagry ló ti máa wáyé o pẹ̀lú Ọba Alayé Ọba Akran Àhọ́lú mẹ́nu tọ́ yí wà ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n àti ọjọ́ kejìdínlọ́gbọ̀n 27th and 28th of January 2023 ni World Congress tọdún yìí máa wáyé ẹ má ṣàlàyé wá o torí ó máa dúnyúngbanyúngbanyúngbanyúngba bí ìlú dùndùn láti ra aṣọ tá a mú fún World Congress tọdún yìí ẹ pé Welfare Committee sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +352 621 453 498 Alhaja Kikelo Motu Koya Awon ni Welfare Committee Awon gan le pe Kemi Olagunsa The Global Convener Gbogbo Odua Progressive Union Ibaga ni Abiodun Ige Adams The Are Ona Kankanfo Eleke Dogbon Iru Re Ni Gbogbo Ile Yoruba God bless all our members worldwide. Yo maju se fun wa o. Gbogbo wa la o kiri oko dele. Announcer, chairperson, welfare committee, Olori Adedipe, Olulukede, Oduwa ge wa o. Ase. Ilu Badagry la wa mi lo. Oya e je ka joshe. Odo Oba Akran of Badagry. Oya e je ka joshe. Aregani Adams ni convener wa.